kíkú la kú. Ọlọ́run fún ara rẹ̀ ní wíbà nínú ìwé wòlíì Èsíkẹ́ẹ̀lì orí kejìdínlógún ẹsẹ̀ ogún lébẹ̀. Bí ọkàn kan bá ṣẹ̀ òun lá kú. Kọ́nikọ́ni mọ̀ dàrú kọ́nikọ́ni mọ̀ dàpọ̀ bí bóyá ẹ̀ṣẹ̀ kan bá ṣẹ̀ bí bóyá ọ̀ra ọmọ wọn lọ́lọ́run tẹ àyàró rẹ̀. Ọlọ́run gbọ́n ju àrékérekè ọ̀yà nínú ọkàn ọmọ ènìyàn. Àkòrí mi lẹ́ẹ̀kan sí ọkàn kan bá ṣẹ̀ á kú. Àtẹnumọ́ èyí ó ṣe pàtàkì torí pé Ọlọ́run ṣàkàwé nípasẹ̀ wòlíì Èsíkẹ́ẹ̀lì wí ṣọmọ ká jìyà ẹ̀ṣẹ̀ àbárẹ̀ wẹ́ẹ̀dẹ̀ ṣe àbá láàjòyà ọmọ rẹ̀. Ó wíbà kí kálukú ọ̀nìyàn onírèrè kéyò kíyèsí ọ̀nà rẹ̀. Wà á kíyèsí ọ̀nà rẹ o. Ohunkóhun kan bá ṣe mo lè rò wípé wàá mú jẹ. Ọ̀ọ́ni gboríro sáyé òun fúnra rẹ̀ á mú lébẹ̀ kèsì kú. Ọkàn kan bá ṣẹ̀ kíkú la kú. Ohunkóhun kan bá fẹ́ ṣe kó ronú àbájáde rẹ̀ kó ronú àsìyìnbọ̀ rẹ̀. Lọ́nìkan ṣoṣo bá lọ yọra rẹ dédédé níwájú Ọlọ́run. Wé amójúpamọ́ sẹ́yìn ẹbí sẹ́yìn ọ̀yà rẹ sẹ́yìn ọkọ rẹ àbí ọmọ rẹ àbí sẹ́yìn òbí rẹ. Ọ̀nìkọ̀ọ̀kan lọ́lọ́run àdálẹ́jọ́. Ẹ̀ṣẹ̀ àgbágbù là kó papọ̀. Ẹ̀ṣẹ̀ ọ̀nìkọ̀ọ̀kan òun lámúdalẹ̀ ẹjọ́. Torí náà wàá ro àbájáde rẹ̀ wàá ro èrè kó dúró dè ọ́ lórí irú ẹ̀ka kọ́ ẹgbẹ̀. Kí ẹ̀ka ohun burúkú ni àbí ẹ̀ka ohun àyèyè. Ṣùgbọ́n àtẹnumọ́ tòní yẹ arókì lọ́kàn rẹ o. Bí ọkàn kan bá ṣẹ̀ á kú. Èsíkẹ́ẹ̀lì orí kejìdínlógún ẹsẹ̀ ogún. Wí á kú ni ọkọjá wí ọ̀nìyàn sùn wí èdè jímọ́. Ukú ka kú lẹ́yìn ukú táyé àdèkúkú kejì torí pé a gba síbi kan jẹ́ pé òyà ayérayé lè yà nínú iná òun ni Bíbélì pè ní ukú kejì. Torí náà mo mú ṣeré o mo mú ta tẹ́tẹ́ ọkàn ṣoṣo